ìbẹ̀kọlórí ògìgì lọ́lọ́mùn dé àmúwá ògìgì lọ́lọ́mùn dé bẹ́ẹ̀ bá wá ń borí facebook tíbítọ̀ ọ̀dẹ̀ àbí ní ìdájọ́ máa ń kọrin orí omi sì wá lọ bá èyí tó wò kẹ́bọ̀ nísìnyí ìlọ́jẹ́ sọ fún yóò kọ̀ ẹ̀kọ́ fẹ́gi tó lọ èyí tí mo wò lórí tíktok ní sinmi mọ́tò ọdí pé ìràwọ̀ mi jẹ́ fún tọ̀tì ìdílé àlẹ́ àrùn ẹwọ orí jíjì wọ́n wá kọ ìsìlámù ọwọ́ akíbọ̀ sáfù orin tó tún ṣẹṣẹ wà léwá tẹ ẹni jẹ́ fún èrè olórí tó bá kọ mí. Latif. Abdul Latif Oriyomi. Ismaka.
pẹlu professor ma fun kati duniya le ahadi ma fun kati duniya le ahadi won da aye tori enika o awon kala a gbo won malaye lo ero mi ma ori ko to de mi ba mi ese ori o si ma ja bo awon lo ni ma laye ero mi o ni ko ori fun ya o te ri ko ko ta ti won ma lo lo o si do ko le si ma ko fun o ko bayi o ko bayi o ko bayi ko ba si ba mai ki ka go to ka ba pe o ni awon na to lo fun lo ni ala si le shakhale ana ori ori teni teni o wa kana ta kuno le shakhale abuwa o ni ama jaja ni kan ola o si jaja lo bi fa mahala ina ki me kale ya o ori ori ira wo re je wa nte pele pele akoko to fi ni jara wo yo fu obirin do wa re gbogbo aya ko la gun fa mahala gbogbo omu to tobi ko la po eyan po po omu mi ti e ba ni ya wa ko mo era ko ya me no ba de o ki lo pe side on two babo won an si won an lo pa la ya ti side on one lo do ko o wa ba ta ba ku wa lo fa mahala bi na ni me ka ya o Latibu pẹlu rawo re tọlọn bi o gba ni mi kun ti wa ti ka bala ore ni jo bi nu ewo latibu ma wo be ma lo ti eni ore ni jo bi baba se ka wo ni pe ma lo ti e ma wo be rara gbo bi to ti kọ la yọ na ti pari e ti jo bi ti pọ mo ya re fa la ta fu khan me ya emi ni gbo to baba ma ori re mi se bi gba to mo wa la tafkhar bi hadiyatika e fodoro wo ori omi mo be ho ma se ba ri pelu e rara wa la tafkhar bi hadiyatika e da fa mention na wo ati to goni e jo wara to goni o ga ti eni nda wa ko ha me le fo ari gaga o ko popo fo mo je ta lọ́wọ́ jọ da fọ ọjà ní ayé ìjọ da òpópó pọ̀fù tó kọlu fún tẹ́fẹ́ máa wá jẹ́rù ní bẹ́ẹ̀ ní rí o sì ní kókó bọ̀ báyìí. látẹ̀kù kárùn-ún àti ìyá ti ga. ẹyin ọ̀rẹ́ mi láti tókò jẹ báyìí ọlọ́pọ̀ náà lórí ire tí bẹ́ẹ̀ mọ́ ọ̀rẹ́ ìdérí ilé lálẹ́ máa bá lọ. ẹ ti wá kó rere lọ ọ̀dàdà ìyá yóò ti rí nù. látẹ̀kù k very beautiful woman, very pretty woman. Máa wá wo bọ́lọ́bà tó dẹdẹ lọ gbogbo àyàwó láàbù ó ti láwọn obìnrin wọn bí àtọ́jú mẹ́fà bẹ́ẹ̀nu ọmọ èèyàn gbọ́dọ̀ wọlé wọn bẹ́ẹ̀ bá kú orí wọn kò ní í jẹ́yìn wọn láyé tì. Àwọn náà wọ́n sì gbogbo ni wọ́n ń ṣẹ́jú irun ojú ẹ̀rọ ní ó tó kà mí torí wọ́n bá gbé náà. Àyà ẹ̀rọ mi ó tó kéde ó sì jọ ọ́ lẹ̀ bẹ́ẹ̀ federal ni o ọmọ ọlọ́yin wa ọmọ ọlọ́yin alábàápa ọ̀rọ̀ ọ̀hún ní kẹta sí kò sí wàásù yẹn kẹta ẹ̀wọ́ náà náà wà gbà ọmọ ìgbéyà sí wàásù yẹn àti bẹ̀rẹ̀ tuntun ẹ̀wọ́ náà náà wà gbà ọlọ́run wọlé ọmọ ọlọ́run ti jẹ́ máa rówó ìgbà gbogbo ìgbà ní. Oriyomi jẹ́ ìṣàdúrà àti ìwọ ọlọ́run ti bọ́ sí Buhari wá láàrin ilẹ̀. Ọ̀nà ibi sùpọ̀ lágbára ọlọ́run ọlọ́run nípa ilẹ̀ fún. Àmúwá rúrò mọ̀dẹ̀ láti bàtà Mr. Sport wa jàmbá ló ṣe méjì fọ́ọ̀tì ló fún mi ọmọ tó kó fóṣù pa. Ẹ̀hín abájọ́ ọkẹ́ yọ̀kan.
Ọlọ́run ni gbogbo. Ọlọ́run tó ń bá ti gbé jáde báyìí, hot cake ni ọmọ ẹgbẹ́. Ọlọ́run sì ní ìjà oníṣẹ̀lẹ̀ láàrin. Ẹjọ́ wà náà ní ṣáà náà. Gbogbo tàbá pẹ̀lú ẹni náà. Ṣáàlá. Ṣé ẹni náà? Àmúwá. Ó wà dùn. Àtúnṣe ìjà àmúwá, ó wà dùn.